Mo ní tipẹ́ láti ròyìn kàṣẹ́ kò kúkú lẹ́jọ́ nú. Adé ọmọdé mo fẹ́ sọ tó lórí ire kò yẹ kó kúkú léèwọ̀. Ẹni Olúwa bá rán sí ni tó fi jíṣẹ́ ẹja kí wọ́n ká lù wọ́n lọ́gọ̀ ẹnu. Ọ̀pọ̀ la fi rán o tí ó kúkú jíṣẹ́ máa gbé wọn pé kí la kúkú rí ṣe fúrú wọn. Ká wá dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú ọ̀pọ̀ ní owó bí a wà. Tá a bá kúkú ṣe ni lóore ọpẹ́ là á dá. Ọba tó dá wa gan fẹ́ ká mọ́ dúpẹ́ orí. Ló ṣe ní pé o they overcome by the blood of the lamb and the testimony of the mouth. Ṣé bẹ́ẹ̀ ni ìwé mímọ́ kúkú wí o. Ẹni a bá ṣe lóore tí ó dúpẹ́ ọmọ adé bí ọlọ́ṣà kó ní lọ́gbọ̀n ẹrù lọ́ní. Aláàánú kan bẹ̀ tí mo wá fẹ́ kí. Màmá ń pé tọkọtaya olóríire kan bẹ̀ tí mo fẹ́ kí. Àrẹ̀mú ṣènìyàn ó jèrè o. Tọkọtaya alárẹ̀mú ṣènìyàn ó jèrè. Ẹlẹ́yinjú àánú ni wọ́n níwà pẹ̀lẹ́. Wọn kì í gbéraga rárá bẹ́ẹ̀ bẹ́kún dọ́dọ̀ wọn. Ẹ̀nílẹ̀ ó bá jáde o. Ọba ló fi rán wọn wá látòdì ọ̀run ni. Tọkọtaya alárẹ̀mú ṣènìyàn ó jèrè o. Torí ìwọ̀n ni mo ṣe wá. Mo pé kí n wá sọ fún gbogbo ayé pé èní lọ́jọ́ tá a bí wọn sílé ayé. On the 27th of July ni wọ́n kí bàbá àti màmá wọn kú oríire. Ẹ rí pé àtọ̀run lẹ ti rìnrìn àjò yìí bọ̀ wá sílé ayé. Àtúndélé ayé tán àtúmú níṣọ̀rí ara yín àtọ̀run láti kọ́ wọ́n pọ̀. Torí ẹ̀ ni mo fi sọ pé what God has joined together let no man put asunder ojèrè. Alárẹ̀mú mo kí ọ náà o. Oníwà tútù ni Ayọ̀rìndé Adégbọ́lá Alárẹ̀mú. Mo kí ọ náà ọkọ olórí Ọlájùmọ̀kẹ́ Àrẹ̀mú. Ẹ̀yin méjèèjì ṣènìyàn ó jẹ́rí o. Mo wá sọ pé happy birthday to you o. Alẹ́ sọdún yìí náà ẹ ó ṣe mí ṣe nínú owó ọmọ ẹ̀mí gígùn ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe wá pẹ́ tó nílé ayé ẹ nílò ayé nínú ìnira ẹ ò nílò nínú àìsàn. Ọ̀dá owó ní dá yín lórúkọ Kristi lókè. Bẹ́ẹ̀ bá ṣe tún wá pẹ́ láyé tó ẹ ò ní fọwọ́ yín gbọ́mọ sí. Ní rí ń gbé sọ́nù bí ó ṣe ti ọ̀gẹ̀dẹ̀. Ọ̀rẹ́ o ò ní màná tó dùn ó jèrè o. Ọjọ́ gbogbo ọ̀tún ní lórúkọ Kristi lókè. Ó yá mo káyé olóríire o. Ọlájùmọ̀kẹ́ tó wá bímọ alálùbáríkà ó jèrè. Ọlájùmọ̀kẹ́ màmá mo fi fún Abífólúwa. Ǹlẹ́ o màmá Tolúwa ni èní lọ́jọ́ bí ìwọ gangan ni. Ló jẹ́ sọ pé Tolúwa ni happy birthday to you. Nǹkan ẹni ìdí méjì kínú ẹ̀ níbàjẹ́ bàbá ló kúkú fi kẹ́yìn. Ó yá mo tún kí ọ̀nà Ọlájùmọ̀kẹ́ màmá mo ní Olúwa. Mo sọ pé happy birthday to you. Ẹ ṣọdún yìí náà ẹ ó ṣe mí sí nínú owó ọmọ ẹ̀mí gígùn àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ayọ̀rìndé o. Adégbọ́lá ọmọ Alárẹ̀mú. Ṣáàkì kúkú bá ní rìn ká má má mọ́lé ẹnu. Èmi mọ́lé rẹ o. Ó yá ọmọ Ògbóni o. Torí Alárẹ̀mú mo fẹ́ yà nílùú Ògbómọ̀ṣọ́ ní fẹ́rẹ́ ń jóge. Ọmọ Ògbóni o. Ògbóṣẹ́gi ìwọ lọmọ ogbóṣù tí kúkú wá ń jẹyàn. Ìlú tí wọ́n ti ń jọkà kan tó kúkú mẹ́kọ̀ọ́ yọgan. Ó yá mo kọ́ ọmọ ajílẹ̀ o. Alárẹ̀mú ọmọ ajílẹ̀ ni ọ́ o. Ọmọ ajílẹ̀ ni ọ́ o. Ìwọ lọmọ ajílẹ̀ téńté lórí ọjọ́ kí gbogbo ọjọ́ tó mọ̀ yọ. Ìwọ lọmọ òru tí ó gbolè tí ó gbọ̀lẹ̀. Akíkanjú ni wọ́n lé bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ Ajagungbadé o. Ajagungbadé ni o. Ajagungbadé ni o. Ológun kẹ̀rí lójú ogun. Ẹ̀yin gangan lọ́wọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ǹlẹ́ Alárẹ̀mú ìwọ lọmọ dùdú kọ̀rọ̀ gbogbo ṣàmúmọ́ra o. Wọ́n wá lu Ògbómọ̀ṣọ́ lóde kò kúkú délé wípé Ògbómọ̀ṣọ́ délé rúfo ogun. Ogun ló kúkú lọ́jọ́ pọ̀npọ́jọ́ o.
màmá ó pé orí ẹni ló kú wá lọ́jọ́ gbogbo alárẹ̀mú ọmọ láyọ̀ káníọ́ ṣe láyọ̀ káníọ́ ọmọ akéré tún nìyí akéré nìyí tẹ́ ẹ fi ń wọgbé erin lọ ìwọ lọmọ ògbó ń bá mi ìjà òun ò fọgbọ́n ṣe mo ṣe béèrè mo ṣe béèrè mo ṣe béèrè mo ṣe béèrè ni bàbá yín bá mi ṣe ìwọ ṣe bí bàbá ńlá bàbá yín tó gbórí ẹlẹ́mọ̀ṣọ́ lọ́jọ́sí ni wọ́n fi ń pè yín lọ́mọ Ògbómọ̀ṣọ́ ọmọ Ògbóni ọmọ Ògbóni Ògbó ṣẹ́gi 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 ọ̀yá Ọlájùmọ̀kẹ́ àyà alárẹ̀mú ọ̀yá mo kí ọ̀nà jẹ́ ń dé Ìbàdàn nílé Olúyọ̀lé ẹ̀yin lọ́ máa ajẹ̀gbẹ́jẹ̀ karahun ìwọ lọ́ máa fi karahun fún ìmú Ìbàdàn lójó ìlú ìbíkúnlé lológun kẹ̀rí lójú ogun ẹ̀yin lọ́mọ ẹni yín òjò wọn láyé òjò ọ̀tún láyé òjò mo kọ́ mọ lógbòjò àwẹ̀ gúngún màmá ń pé ẹ wá ṣe gúngún ó yá ẹ bá mi wá ṣe gúngún ẹ wá ṣe gúngún bó tìlú kára máa pé bó tìlú kára bí ẹ jèrè ni tán bá wá sọ pé Ìbàdàn tí ó kúkú lówó lọ́wọ́ Ọlájùmọ̀kẹ́ mọ́ ń fún wọn lésì pé ṣòwò tẹ́ kúkú ni màmá ń pé ìfura bàbá náà bàbá wọn lẹ́rù ní Ìbàdàn mi sí ògbọ́n ṣàṣàrógùn sákúlé ní Ìbàdàn bínú sí o Ọlájùmọ̀kẹ́ ìwọ lọ máa rógùn mọ́ṣá ìwọ lọ máa gbọ́ ṣáṣá mọ́ṣá ìwọ lọ máa gbọ́ yàyà máyà ńlá kàkàkàkà kọ́ lọ́rọ̀ ó gbọ́ o tí kò ní máa pọ́ gbọ́gbọ́ lọ́rọ̀ bá gbọ́ kí ni kò ní máa kú bàbá ńlá kú bàbá ọlọ́rọ̀ fẹ́ lè ṣe ó yá Ọlájùmọ̀kẹ́ Ìbàdàn dákan lùkan ló kò bẹ̀rẹ̀ o wọn mọ̀ tẹ̀kún gbogbo ọ̀nà ṣe mí sùúrù ìwọ ní Ìbàdàn mẹ́rù o ẹrú ẹ̀ tún á mẹ́rù abẹ̀rù wa mú ọ lẹ́rù lójú ogun ó yá o ọmọ ẹ̀sìn rogun jó arógùn dádé ogun rí mi lọ́la ẹ̀yìn wọn lẹ́jọ́ jógọ́gọ́rì wà hùn ó yá o ẹ̀yìn wọn lẹ́jọ́ fàdàmọ́ jágun ìjà ìlọ́jọ́ sí ó yá fàgàdà bọ̀dé o Ọlájùmọ̀kẹ́ màmá pé fàgàdà bọ̀dé o Ìbàdàn fàgàdà bọ̀dé o ó wá fàgàdà bọ̀dé ìjagun fàgàdà bọ̀dé o àwa bù ọmọjọ́ ẹni fàgàdà bọ̀dé o Ìbàdàn yọ àmbẹ̀lì tàṣí ẹni retí ẹ mọ́lẹ̀ẹ́lẹ̀ Ìbàdàn májà tẹ́ ẹ fi kára wájú lẹ́rú lọ́jọ́ kìíní Ìbàdàn májà ó jára àdúgbò gbogbo lógun ńlá kí wáyé ká má mọ̀ lárùn kankan lára ìjàgbó ró lárùn Ìbàdàn mo tún sọ pé happy birthday to you ẹ̀yin méjèèjì tọkọtaya àtọmọtẹ́bí màmá ń pè many happy returns of the day.